Dédé àsìkò ìlú ibi tí ẹ ti ń gbọ́ mi nílé oko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Baba ayérayé nínú àwọn ọ̀run, aṣẹ́yìn lọ́ba fún àánú àtọ́jú etí arígbà fún oore ọ̀fẹ́ láti rí ọjọ́bọ̀ mìíràn nínú oṣù kẹta. Ògo ní fún orúkọ mímọ́ yín o. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lé ní kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Ṣé tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa, àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti olùṣọ́-àgùntàn Enoch Adeboye kọ ní ọjọ́bọ̀ ọjọ́ keje oṣù kẹfà. Àkòrí tí a fẹ́ gbéyàwó lè ní sọ wípé èrèdí ìfàmì òróró yàn náà. Èrèdí ìfàmì òróró yàn náà. Àmọ́ àkọ́sórí wa nínú Lúùkù orí ìkẹrin ẹsẹ̀ ìkejìdínlógún. Lúùkù orí ìkẹrin ẹsẹ̀ ìkejìdínlógún. Ẹ̀mí Olúwa ń bẹ lára mi, nítorí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìrere fún àwọn òtòṣì. Ó sì ti rán mi wá láti ṣe ìwòsàn àwọn ọkàn oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtúríran fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Àìsáyà orí ìkọkànléní ọgọ́ta ẹsẹ̀ ìkíní dé ìkẹta. Ìwé Àìsáyà orí ìkọkànléní ọgọ́ta ẹsẹ̀ ìkíní dé ìkẹta. Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi, nítorí tí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìrere fún àwọn òtòṣì. Ó ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́ ọkàn, àti láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, àti ìṣísílẹ̀ túbú fún àwọn òǹdè, láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa àti ọjọ́ ẹ̀san Olúwa wa, láti tú gbogbo àwọn tí ń gbààwẹ̀ nínú o, láti yàn fún àwọn tí ń ṣọ̀fọ̀ fún Síónì, láti fi ọ̀ṣọ́ fún wọn nípò eérú, òróró ayọ̀ nípò ọ̀fọ̀, aṣọ ìyì nípò ẹ̀mí ìbìnújẹ́, kí a lè pè wọ́n ní igi òdodo ọ̀gbìn Olúwa, kí a lè yìn ín lógo. Wọ̀nyẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́n tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́rú. Nínú Bíbélì kíkà wa tòní, Bíbélì sọ pé ìdí àkọ́kọ́ tí ẹ̀mí Olúwa fi wà lára wa ni láti wàásù ìyìn rere. Ìwé Ìṣe àwọn Àpọ́sítélì wípé, ṣùgbọ́n ẹ̀yin yóò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní gbogbo Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Ọlọ́run wípé, o kò ní jẹ́rìí mi ní kọ̀rọ̀ yàrá rẹ nìkan, tàbí ní ibi ìjọ ìbílẹ̀ ra nìkan. O gbọ́dọ̀ lọ láti Jerusalem sí Judea, lẹ́yìn náà sí Samaria àti sí gbogbo òpin ilẹ̀ ayé. Ìfẹ́ àmì òróró yàn kì í ṣe fún ìlò inú ilé lásán ni o. Ó wà fún lílò títí dé òpin ilẹ̀ ayé, fún ìwàásù ìyìn rere. Ìdí nìyí tí ó fi máa ń yà mí lẹ́nu nígbà tí mo bá rí àwọn oníwàásù tí kì í jáde kúrò ní ibi ìtura wọn láti wàásù. Àwọn oníwàásù tí yóò kàn dúró ní ibi ìbílẹ̀ wọn. Wọn yóò dúró ní ìjọ ìbílẹ̀ wọn níbi tí ó tù wọ́n lára. Wọn yóò sì wàásù láti ibẹ̀. Wọn yóò kẹ̀yìn sí ìyókù ayé. Wọn yóò sì ṣe bí ẹni pé kò kàn wọ́n o. Bí àwọn ènìyàn bá lọ sí ọ̀run àpáàdì, nígbà tí o bá jẹ́ ẹni àmì òróró, iṣẹ́ rẹ àkọ́kọ́ ni láti bẹ̀rẹ̀ sí ní wàásù ìrere fún àwọn tó wà ní agbègbè rẹ. Kí o wá tẹ̀síwájú títí ìwọ yóò fi dé òpin ilẹ̀ ayé. Nígbà tí o bá bẹ̀rẹ̀ sí ní wàásù, ìwọ yóò rí pé àwọn ènìyàn ní agbègbè rẹ tí kò tíì mọ̀ nípa Kristi, tí o bá rìn káàkiri ìlú ìràpadà ní Nàìjíríà, onírúurú agbègbè tó ṣàfihàn àwòrán àti orúkọ àwọn orílẹ̀-èdè tí ẹ̀sìn Kristẹni kò tíì dé. Èyí rán wa létí pé a kò pè wá láti wà ní ibi ìtura wa o, ṣùgbọ́n kí a lọ síta kí a sì jèrè àwọn kan fún Olúwa. Mo ti di ẹni 82 ọdún o. Kódà ní ọjọ́ orí mi yìí, mi ò tíì dẹ́kun láti máa lọ sí gbogbo ibi tí mo lè lọ láti wàásù ìrere, nítorí mo mọ̀ pé ìdí àkọ́kọ́ tí Ọlọ́run fi àmì òróró yàn mí nìyẹn. Mo ti dé àwọn orílẹ̀-èdè púpọ̀ tí ó pọ̀ àwọn ènìyàn ní àgbáyé ò mọ̀ pé ó wà o. Mo ti dé àwọn ọ̀pọ̀ orílẹ̀-èdè tí ó jẹ́ wípé àwọn ènìyàn ní àgbáyé wọn kò tilẹ̀ mọ̀ wípé orílẹ̀-èdè yẹn ó wà. Ìdí tí a fi rí àwọn ọ̀pọ̀ ìránṣẹ́ tó jẹ́ pé ọ̀dọ́ tí wọ́n dìde tí wọ́n sì ń ṣubú ni pé lẹ́yìn ìgbà tí a ti fàmì òróró yàn wọ́n yàn láti wà ní ibi ìtura wọn. Wọn kò gbìyànjú láti jáde lọ ìkéde ìyìn rere. Olùfẹ́, ìkórè pọ̀ o, ṣùgbọ́n àwọn alágbàṣe kò pọ̀. Ǹjẹ́ ìwọ yóò pèsè ara rẹ sílẹ̀? Jáde lọ kí o sì ṣiṣẹ́ fún bàbá rẹ, pàápàá nígbà tí ìwọ jẹ́ ọ̀dọ́. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò: kí ni
òun fi ìfàmì òróró yàn rẹ ṣe? Kí ni òun fi ìfàmì òróró yàn tí Ọlọ́run fún ọ ṣe? Yorùbá bọ̀ wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ ni èṣù ń rán níṣẹ́. Ẹ jẹ́ kí a gbìyànjú láti fi ìfàmì òróró yàn wa ṣiṣẹ́ kí a sì mú àwọn èèyàn wá sínú agbo. Olúwabùkọ́lá Ayápé ní orúkọ mi. Nígbà tí a máa pàdé lọ́la, ìpàdé wa bí oyin ó dàbọ̀.